Kí lóyìnbó ọpọlọ mà? Frog. Ẹ jẹ́ àdúró ìṣẹ́jú kan fẹ́ ni rí. Frog. Ẹ spell ẹ̀. F-R-O-G. Tóòdì lọpọlọ. Tóòdì mo fẹ́. Ẹ sure. Mo sure frog. Ẹ pàdé one station. Ẹ spell ẹ̀ sà. F-R-O-G frog. Orí rẹ̀ ò pé o ní làákàyè. Kí lóyìnbó ọpọlọ mà? Frog. Ẹ má yẹ ní fọ́tò rẹ jọ o. Má. Frog. Kí lóyìnbó ọpọlọ? Pentigo. Ẹ jẹ́ àdúró ìṣẹ́jú kan fẹ́ ni rí. Sà. Pentigo. Ṣó sórí rí báyìí? Ẹ spell ẹ̀. P-H-E-H Pentigo. N ò rí yín ọ̀fẹ́ burú. Adéyínká Àyìndé ọmọ ìyá elépo lọ́jà gbangba lórúkọ tèmi ń jẹ́. Mo lọ́pọ̀lọpọ̀ èèyàn ní ọmọ pọ́pọ̀lọ́ lọ́pọ̀lọpọ̀ but ṣáà mọ́ of course ṣùgbọ́n and then pọ́lọ́pọ́lọ́ ọ̀pọ̀lọ́ tí fi ń ṣe pọ̀ sọmọ aráyé lára. Ní ó jà àwọ̀ ìgboro lónìí béèrè lọ́wọ́ ọ̀pọ̀ èèyàn kí lè bó ọ̀pọ̀lọ́ àti ṣe èbó burúkú sẹ́yìn. Let's go there. Kí ló yìnbó ọ̀pọ̀lọ́ sà? Frog. Sà? Frog. Frog. Ẹ̀wọ̀n ni frog. Frog. Ẹ jẹ́ kọ́lọ́pàá mú kọ́ lọ ẹ̀wọ̀n. Ó yẹ spell ẹ̀. F-L-O-G. Ṣó sórí rí báyìí? F-L-O-G. Èmi ò mọ ẹgbẹ́ ọpọlọ. Ṣébí lẹ̀ ń gbé? Bẹ́ẹ̀. Ẹ lọ sùn padà. Ṣé Yorùbá ni yín mà? Ibẹ̀ ni sá. Ó ní máa jẹ́rìí yín. Kí lóyìnbó ọpọlọ mà? Frog. Ọlọ́run ló ní kí n má má rì lé láti ẹ̀. Má. Frog. Are you sure? Yep. Orí rẹ̀ ò pé. F-R-O-G. I'm not the birthday girl. I'm a birthday girl. Frog. Frog. Ṣé ẹ sure? Mo sure. Mo ṣe o. Ṣéwù. Mo sure. Ilé àmùkọ. Àwọn tí lòkú lò fáfá. Ilé àmú olórúkú máa ń bẹ ní orí wa. Kí lorúkọ ẹ? Fatima. Kí lóyìnbó ọpọlọ? Frog. Frog. Ó yá spell ẹ̀. Kí lóyìnbó ọpọlọ sà? Fraud. Sà? Fraud. Wàhálà náà la wá débì. Fraud lẹ́yìn mú. Wọ́n ní fraud lóyìnbó ọpọlọ. Kí lóyìnbó ọpọlọ mà? Frog. Ẹ má yẹ ní fọ́tò rẹ jọ o. Má. Frog. Ẹ spell ẹ̀. F-R-O-G. Ó yẹ pé papọ̀. Frog. Ẹ jẹ́ àdúró ìṣẹ́jú kan fẹ́ ni rí. Kí lóyìnbó ọpọlọ sà? Fraud. Ẹkùn ọkọ̀ òkè. Sà? Ẹ náà fẹ́ sọ. Wọ́n fẹ́ bíyàn ṣe yẹ̀yẹ́ ni o kẹ́ ẹ tì mí sí fìrì kẹ́ wá yọ sọ́ọ̀gì ẹ̀ ń ṣe èrè èmi gan. Ẹ tún sọ. Flood. Flood. Kí lóyìnbó ọpọlọ? Frog. Are you sure? Ṣebí kan tó kọ wá nìyẹn. Frog. Spell it. F-R-O-G. Huh? F-R-O-G. Frog. Ọpọlọ. Frog. Èmi ò mọ ẹgbẹ́ ọpọlọ. Lẹ́ẹ̀kan sí kí lẹ pè sà? Frog. Mi ò kàwé àtẹ̀mí tó kókò kẹ́rẹ́ sà. Kí lóyìnbó ọpọlọ? Frog. Kí ló pè? Frog. Ẹjọ́ tó lè máa delete fídíò èmi ò láìkí máa wà social media o. Ókè ẹ̀ láìpẹ́ ẹ̀. Ẹnà. Kí lóyìnbó ọpọlọ? A frog. Ẹ jẹ́ kó rí yín máa pé pẹ̀lú igbó orí burúkú tẹ́ máa mú. A frog kẹ̀. A fraud àbí kí ló pè mí tẹ kò clear sí mi o. Kí lóyìnbó ọpọlọ mà? Frog. Ẹ jẹ́ àdúró ìṣẹ́jú kan fẹ́ ni rí. Frog. Ẹ spell ẹ̀. F-R-O-G. Tóòdì lọpọlọ. Tóòdì mo fẹ́. Kí lóyìnbó ọpọlọ sà? Frog. Ẹ sure? Mo sure frog. Ẹ pàdé one station. Ẹ spell ẹ̀ sà. F-R-O-G. Ẹ tún spell dáadáa sà. F-R-O-G frog. Orí rẹ̀ ò pé o ní làákàyè. Kí lóyìnbó ọpọlọ mà? Frog. Kí lóyìnbó ọpọlọ sà? Frog. Èpè ló máa fi sìn wọ́n délé. Ẹ sure? Frog ni. Ìgbéraga ló mú ọ tó fi lè ru pọnpọ́n. Ẹ gbà sà. Kí ló dé? Akoto ni sà. Akoto ní ọpọlọ. Àbákẹ́tẹ̀ ẹni kí ló dé? Ya. Kí lóyìnbó ọpọlọ? Pentigo. Ẹ jẹ́ àdúró ìṣẹ́jú kan fẹ́ ni rí. Sà? Pentigo. Ṣó sórí rí báyìí? Ẹ spell ẹ̀. P-H-E-H Pentigo. N ò rí yín ọ̀fẹ́ burú. Kí lorúkọ yín sà? Orúkọ mi ni Sheriff. Kí lóyìnbó ọpọlọ sà? Frog. Lẹ́ẹ̀kan sí sà.
Frog. Oya spell yẹ. F-O-L. àwọn aláìníṣẹ́ lápá wọn ò fẹ́ ṣiṣẹ́ wọn fẹ́ jẹ. Ẹ mọ̀ àbí. Tóòdù lòyìnbó ọ̀pọ̀lọ. Èmi gan fẹ́ confirm ẹ̀ bí ẹ̀mí gan ṣe rí. in tó tu ni lójú do lè lọ in ló ṣe. Èmi gan fẹ́ confirm ẹ̀ bí ẹ̀mí gan ṣe rí. Ẹ pé frog bọ̀ ẹ ṣáà mọ̀ àti pé normal pé school náà nǹkan tó kọ sínú ìwé náà nìyẹn. Ok. Ẹ̀yin náà fẹ́ ṣe kí ni? Èmi náà fẹ́ confirm ẹ̀ pé òyìnbó ọ̀pọ̀lọ Gangan àbí. Kò ní bàjẹ́. Ẹ gbà Oji. You are a crocodile. Lambasality. I'm not interested. You are not? Interested. You are not interested àbí ẹ̀ mọ̀wé. Èmi yìí máa rojọ́ ya. Why? Kí ló òyìnbó ọ̀pọ̀lọ? Ọpọlọ is frog now. Pint tí mo fi ń ṣe menstruation ó kó. ó ti kó pátá menstruation yìí. Ẹ spell ẹ̀. F-R-O-G. Normal F-R-O-G. ẹ jẹ́ àdúró ìṣẹ́jú kan fẹ́ ni rí. Ọ̀pọ̀lọ rèé. Àbí lè nǹkan lè máa rí ládùúgbò. Ṣé ẹ ti rí bẹ́ẹ̀? Okay, eléyìí. Ṣé ẹ ti confirm ẹ̀ bá? Ọ̀pọ̀lọ is what? So jẹ́ bá mi delete. Kí ló òyìnbó ọ̀pọ̀lọ sà? Frog náà. àwa náà ti mú igbó rí kì í ṣe ẹnìkan lè máa kọ́ mu gbó. Sir? Frog, yes, frog. Ẹ sure? Frog. kẹwàá lè bá àwọn mú mi ṣeré lọ́jọ́ iwájú bàbá alágbájá ó sì lọ sọ ọ̀rẹ́ ẹ̀ díẹ̀. Ṣé ẹ mọ̀ pé frog là ń jẹ sà? Ok, ní frog ní ọ̀pọ̀lọ bí mi ṣe mọ̀ sí. Tóòdù lọ̀pọ̀lọ sà. Ok, sorry. ẹni yóò fẹ́ bọ́. Ẹ kàn apologize láàrin ìṣẹ́jú kan pẹ̀lú òyìnbó. I'm very sorry for my explanation on the by the frog name. Toad that I call frog. So that's it. Okay, sir. That's. Thank you, sir. Yes, actually.